Ẹ̀ka sọ àkò dédé àkókò yìí, àsìkò ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀, àkójọpọ̀ ìròyìn lédè àbínibí fún tọ̀sán òní la mú wá sí ti gbọ̀yìn láti lè ṣe rédíò wa ohùn ará ìlú Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Bùkọ́lá Adéọ̀sùn ló ní ìròyìn. Alábòjútó fọ́rọ̀ oko àtàwọn iléeṣẹ́ ńláńlá ní ìpínlẹ̀ Ògùn, Ọtúnba Bímbọ Aṣírù ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso ìṣèjọba ìpínlẹ̀ Ògùn lójúnà àti lè díje fún ipò gómìnà nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2019. Alábòjútó ọ̀hún tá a mọ̀ sí kọmíṣánná ló taari èròǹgbà sí gómìnà Ìbíkúnlé Amúsùn láàárọ̀ òní ti ṣe ọjọ́ ẹtì lásìkò tí wọ́n ṣèpàdé ìgbìmọ̀ ìṣàkóso ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ lọ́fíìsì gómìnà tó wà lókè mọ̀sán nílùú Abẹ́òkúta. Ọtúnba Aṣírù ló kéde ìfipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn wákàtí 48 tí wọ́n fà á kalẹ̀ látọwọ́ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC láti agbègbè Ìjẹ̀bú Rẹmọ gẹ́gẹ́ bí ọmọ òye tí ó díje dupò gómìnà nínú ètò ìdìbò sípò gómìnà tí ó wáyé lọ́dún 2019. Ìpinnu Aṣírù láti jáde dupò gómìnà láti ẹkùn Ìjẹ̀bú Rẹmọ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC ló ti mú kó máa gbèrò àti figagbága pẹ̀lú bí gómìnà Ìbíkúnlé Amúsùn ṣe ń sàtẹnumọ́ rẹ̀ wípé ẹkùn Yewa nífa ọmọ òye kalẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Aṣírù tó jẹ́ ẹni àkọ́kọ́ tí ó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú ìṣèjọba ìpínlẹ̀ Ògùn láti díje dupò gómìnà lọ́dún 2019 làwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ògùn fà kalẹ̀ níbi ètò ìdìbò abẹ́lé ráńpẹ́ tó wáyé lọ́jọ́ ọjọ́rùú ìjẹta nílùú Ìjẹ̀bú Òde. Ọ̀túnba Bímbọ Aṣírù ló gbégbá orókè nínú àwọn mẹ́jọ tó díje nínú ètò ìdìbò abẹ́lé ráńpẹ́ ọ̀hún. Lára wọn la ti rí àwọn tó ti fìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Ṣẹ́gun Adéṣẹ́gun àti Adégbéyìnká Káká, pẹ̀lú ẹni tó ti fìgbà kan rí jẹ́ abẹnugan ilégbèmọ̀ asòfin ìpínlẹ̀ Èkó Ọlọ́run níbẹ̀ mámúra. Àwọn tó kù ni olóyè Múyíwá Ọládípọ̀ àtàwọn míì. Ẹgbẹ́ àwọn lọ́gàlọ́gà tí wọn kì í ṣe olùkọ́ láwọn iléèwé gíga Fáfitì gbogbo nílẹ̀ yìí ni wọ́n ti pe iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí láti wá ojútùú sí báwọn iléèwé Fáfitì ṣe ń pọ̀ yamùrá lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ àwọn lọ́gàlọ́gà ọ̀hún tá a mọ̀ sí SANU ni wọ́n taari ọ̀rọ̀ ọ̀hún sí gbangba ní kété tí wọ́n parí ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tó wáyé nílùú Àbújá. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti gbójú agan sí bí iléeṣẹ́ ààrẹ ṣe sọ fífún àwọn Fáfitì aládàáni níwèé àṣẹ di tọrọ fọn kalẹ̀ nílẹ̀ yìí. Wọ́n ní púpọ̀ nínú àwọn tó dá Fáfitì aládàáni sílẹ̀ ni wọ́n ti ba iléeṣẹ́ iléèwé gíga Fáfitì jẹ́ látàrí àwọn ìlànà àtẹ̀lé tí wọ́n ti gbé kalẹ̀ lásìkò tọ́pọ̀lọpọ̀ wọn fi wà lẹ́nu iṣẹ́ ọba. Bákan náà lẹgbẹ́ àwọn lọ́gàlọ́gà tí wọ́n kì í ṣe olùkọ́ láwọn iléèwé gíga Fáfitì nílẹ̀ Yọ̀hún tá a mọ̀ sí SANU tún ń fa ìdùnnú hàn lórí báwọn ìjọba ìpínlẹ̀ kan ò ṣe nífọ̀nlé ìkànnà tó láti dá iléèwé gíga Fáfitì sílẹ̀, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ gba ìwé àṣẹ ìdá Fáfitì sílẹ̀ débi wípé wọ́n ń dá Fáfitì bíi 2-3 sílẹ̀. Nínú ọ̀rọ̀ wọn ni wọ́n ti fi ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Òǹdó ṣe àpẹẹrẹ ọ̀rọ̀ wọn. Wọ́n ti wá gba àjọ tó ń bójútó àwọn Fáfitì gbogbo nílẹ̀ yìí nímọ̀ràn tó fi mọ́ ilé-ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí láti gbìmọ̀ pọ̀ fojú sùnùkùn ṣàtúngbẹ̀wò àwọn ìlànà àtẹ̀lé fún dídá àwọn iléèwé gíga Fáfitì sílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC Aṣíwájú Bọ́lá Tinubu ti rọ Ààrẹ Muhammadu Buhari láti tún jáwé sóbì ìgbésẹ̀ gbígbógun ti wà ìbàjẹ́ nílẹ̀ yìí kó sì torí dájú pé ìṣẹ́ òun ò sí wábìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni Tinubu tún gbóríyìn fún ìṣèjọba ààrẹ ilẹ̀ yìí fún ṣíṣe àgbékalẹ̀ bọ́jọ́ iwájú orílẹ̀-èdè wa Nàìjíríà ó ṣe dáa sí ní nǹkan bí 2 sẹ́yìn, ṣùgbọ́n tó tún ṣe àtẹnumọ́rọ̀ rẹ̀ wípé kí ààrẹ ó má gbàgbé wípé ìṣẹ́ òun ò sí fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ yìí lápé púpọ̀ jù nínú èyí tí ọ̀pọ̀lọpọ̀ ti ń làkàkà láti rọwọ́ mu lọ sẹ́nu. Tinubu ní ọ̀gọ̀rọ̀ àwọn òbí ni ò lè fún àwọn ọmọ wọn lóúnjẹ lójúmọ́ débi ríra aṣọ sáwọn ọmọ wọn lọ́rùn. Ògúnlégbòǹgbò tó tún jẹ́ aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ló taari àwọn ọ̀rọ̀ wọ̀nyí sí gbangba níbi ìfilọ́lẹ̀ ìwé kan táwọn òṣìṣẹ́ ètò ìròyìn fún ààrẹ gbé kalẹ̀ nílùú ààrẹ tó wà nílùú Àbújá. Níbẹ̀ ló ti rọ Ààrẹ Muhammadu Buhari láti lo àkókò oṣù díẹ̀ sásìkò yìí láti ṣàgbékalẹ̀ ètò pàtàkì tí ó yọ ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí kúrò lọ́fìn ìṣẹ́ òun òsì tó fi wọn lápè.
Tinubu ni bó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ti bọ́ lọ́wọ́ òjòjò tó kọlu ọrọ̀ ajé sẹ́yìn. Ó ní orílẹ̀-èdè yìí sì nílò ìgbésẹ̀ kíákíá láti túbọ̀ mú kọ́rọ̀ ajé túbọ̀ rú gọ́gọ́ sí kí ìpèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu ba lè kárí ilé kárí oko lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè. Ṣé wọ́n ní pátápátá là á fojú kùmọ̀kúmọ̀ là á dẹ́tẹ̀? Ààrẹ orílẹ̀-èdè Zimbabwe Robert Mugabe ló ti fa kíkọ́rí wípé dandan lá òun ò ní fipò sílẹ̀ bí ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ṣe ń pè fún wípé kó kọ̀wé fipò sílẹ̀. Mugabe ti ṣe ẹni ọdún 93 ńláwọn ọmọ ogun orílẹ̀-èdè ọ̀hún ti ṣe mọ́lé nígbà tí wọ́n gbàkóso orílẹ̀-èdè ọ̀hún lọ́jọ́ ọjọ́rùú ìjẹta pẹ̀lú bí gbogbo ojú ṣe ń wo tálà rẹ̀ kàn lórílẹ̀-èdè Zimbabwe. Lónìí yìí gan làwọn ọmọ ogun tó ń ṣàkóso orílẹ̀-èdè Zimbabwe tọ Mugabe lọ tí wọ́n sì kó gbogbo àwọn tó rọ̀gbà yí Mugabe ga pa tí wọ́n kó ogun wọn ká àwọn tó rọ̀gbà yí Mugabe ká nípa pámọ́ra ṣùgbọ́n tí wọn ò dárúkọ àwọn ni ọlọ́ni ọ̀hún. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀gọ̀rọ̀ àwọn lọ́gàálọ́gà fún ìṣèjọba Mugabe ńláwọn ọmọ ogun ilẹ̀ ọ̀hún ti kó sátìmọ́lé láti ọjọ́rùú ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n sá àwọn ọmọ ogun ọ̀hún ti sọ̀rọ̀ lónìí lórí ẹ̀rọ móhùnmáwòrán kan wípé láìpẹ́ ni làwọn ó gba gbogbo ọmọ bíbí orílẹ̀-èdè Zimbabwe nímọ̀ràn lórí àbájáde àwọn ọ̀rọ̀ táwọn bá Mugabe sọ láìpẹ́ láì jìnà. Kí n tó mú ìròyìn tọ̀sán òní wá sí ìdánu dúró ẹja tẹ́tí gbọ́ ìròyìn ààrẹ ìdárayá. Adájọ́ kan lórílẹ̀-èdè Paraguay ti pàṣẹ fífi sìnkún òfin mọ ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan Nicolas Leo tó ti fi ìgbà kan rí darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan lápá ìlà oòrùn ilẹ̀ Amẹ́ríkà. Ọ̀gbẹ́ni Leo ló jẹ́ ọ̀kan gbòógì afurasí tí wọ́n fẹ̀sùn kàn fún gbígba rìbá àti ẹ̀sùn fífẹ̀yìnpọ̀n owó ìlú lọ gẹ́gẹ́ bí ẹ̀ka iléeṣẹ́ ètò ìdájọ́ ṣe gbé ìgbésẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ọmọ ìgbìmọ̀ ìṣàkóso fún àjọ FIFA tẹ́lẹ̀ rí ọ̀hún ni wọ́n ti ṣe mọ́lé báyìí ní olú ìlú orílẹ̀-èdè Paraguay. Ọdún 2015 ni ìgbà àkọ́kọ́ tílẹ̀ Amẹ́ríkà ó gbé ìgbésẹ̀ akin lórí ìwà ìbàjẹ́ láàrin ìsọ̀rí ẹgbẹ́ agbábọ́ọ̀lù lágbàáyé. Kódà àjọ FIFA tún ti gùnlé ìwádìí fínífíní lórí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gbẹ́ni Leo wípé ó lọ́wọ́ nínú bí orílẹ̀-èdè Qatar ṣe yan ọyọ láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí ó wáyé lọ́dún 2022. Tọ́ ṣé igi mú ṣetán ó parí sórí ọ̀pá ìnà ẹ̀yìn gbéra ó parí tiẹ̀ síbàdí ojúgun gbéra ó parí tiẹ̀ sorokun níbí náà fàdágbára ẹ̀rọ sí lọ́sẹ̀ yìí lórí ìròyìn lédè àbínibí láti iléeṣẹ́ rédíò wa ohun ará ìlú rock city 101.9 FM nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí n tó máa lọ gbogbo ẹni bá ṣe rere kó múra sí rere o èèyàn tó bá ń gbélé ayé ṣèkà kó rántí ọjọ́ ẹ̀sán o ká máa rántí pé àtẹni tó ń ṣe rere àtẹni tó ń ṣèkà gbogbo wọn ní wọlé sùn torí pé ìre ló pé ìka olóore olókan ti ṣe ni. Bukola Adeosun ló ti múròyìn wá títí gbọ̀yìn títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa fetíketí àwọn onírógun àsúrépè bí o ẹ ṣeun pẹ́ ṣe ń tẹ́tí sí wa ẹ kú ìkàlẹ̀.